This is Lai Papa in Saki West, Oyo State, Nigeria, West Africa. So today we are here to unveil the story of water poverty going on in this community, because we believe there's a government presence here, because there's school with dilapidated buildings in this community. The teacher comes here once in a while to teach, the teacher that was hired by the government, you understand. So we'll be taking you through some little stuff going on in this community, and we believe that the government will intervene on urgent things of this community. Ahmed Alabiola gẹ́gẹ́ bí aṣojú Lai Papa ti Baálé òkè òru ti ṣíbẹ̀. Now, nǹkan tí ń bẹ lọ́dọ̀ wa ń bí ni pé láti ìgbà tá a ti wà ń bí, àwọn olóṣèlú máa ń wá bí tí wọ́n bá fẹ́ dìbò. Wọ́n wá dọ̀ wa pé àwọn fẹ́ dìbò, wọ́n sì promise wa. Tí wọ́n bá promise wa, wọ́n ń padà wá sí nǹkan tí wọ́n láwọn fẹ́ ti fún wa. Ládùúgbò wa báyìí nísìnyí, ìyá omi ń jẹ wá, a ní hospital, and then school wa lọ dédé. Lẹ́yìn ìgbà yẹn a lọ́nà, kò síná, kò sí nkankan. Bá a ti wà ń bí nísìnyí, kò sí àǹfààní olóṣèlú kankan lára wa. Omi tá a mú lẹ́rí táwọn èèyàn ń pọ̀n yìí. Ní ẹ̀lọ́ kálukú ń pọ̀ báyìí nísìnyí. Gbogbo àwọn táwọn bẹ́ẹ̀ ń bí yìí, tó bá di àsìkò ẹ̀rùn, bíi kó kálukú ọmọ asọ́fà. Tẹ́ bá débìí lásìkò ẹ̀rùn, omi yìí ẹ̀ǹgẹ̀ ẹ̀ní fẹ́ wò bí ẹ̀rọ̀fọ́ ni. Bí ká ju álọ́ọ̀mù sí ta bá pọ́n láti ní ọ̀sẹ̀ kílíà bí ọ̀rọ̀ omi yẹn ti wà nìyẹn. Àti wẹ̀ gan iṣẹ́ ni. Táwọn bá di pé omi yìí ọba fi sun mọ́, a máa ń lọ bí àgọ́ àmọ́dú. Láì pé àlọ́ ọ̀rọ̀ omi tàbí ká lọ sílùú mi. Àgọ́ àmọ́dú ìlú mi bíi how many kilometers? Bó báyìí ló ṣe jìnnà sí? At least yóò tún kẹ́ bíi 10 kilometers ti bì láti ẹ̀ lọ ra omi táàgbé wá bíi láti wá mu. So àwọn kìí ti ń sẹlẹ̀ ń fi ọ̀rọ̀ olómídé nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn, ọ̀nà àti sẹ̀ lọ local government àtọ̀rọ̀ omi náà pé kí wọ́n gbẹ́bọ̀n fún wa tí wọn ò tiẹ̀ dá a lóhùn rárá. At least èmi fún ara mi, òwe tí mo ti kọ lérí ọ̀rọ̀ kìíní yìí, ó lé wọ́n fẹ́ẹ́ lé 20 tí mo ti sẹ̀ kọ̀wé láti àsìkò tí mo ti wà ń bì. So bí ọ̀rọ̀ àárín ẹ̀ sì jẹ́ yìí. Irúkọ mi ni Fatima Mustapha. Wàhálà ń jẹ wá o, àlọ́ omi o, àwọn ọmọ wa fẹ́ lọ sukúù, wọn ò rí sukúù lọ o. Wọ́n bá sì fẹ́ dìbò, gbogbo ìgbà là ń dìbò, a sì rí kẹ̀kẹ́, a rí rẹ̀ lọ́wọ́ kẹ̀kẹ́. Tafa mo fẹ́ sọ̀rọ̀ yìí ní Lai Papa. Sukú yìí ọ̀jọ̀gbọ́n ló gbé kalẹ̀. Mọ àsìkò tí chicha ń wá gbọ́dọ̀ ó tó gúsù wa. Àṣepàdé pẹ̀lú wọn síbẹ̀síbẹ̀. Ó lè wá àgọ́ mẹ́wàá, ó lè wá àgọ́ mọ́kànlá. Sukú yẹn gan-an sílùú gan-an ti bàjẹ́. Ẹ̀yin náà fojú wò tó gbogbo ẹ̀ pátá àgàgẹ ẹ̀yin náà wá wò àgàgẹ ẹ̀yin ti bàjẹ́. Pọ̀ ọjọ́ba ẹ̀yin náà ti fẹ́ sùkú yìí kọ́dà. Náà ni à ń wí pó sì ń ìjọba gẹ́ ńbẹ̀ lára sùkú. Síbẹ̀síbẹ̀ náà ọmọ ń wá àrí chicha. Bí chicha bá wá àrí ìlú ọmọ. Àsìkò tí àwa fúnra ara wa gan àgbà sísà sukú yẹn gbà nọ́mà. Ń bọ̀ ya òun náà rí iṣẹ́ ti ọ lọ. Ó kú chicha ọjọ́ba. Ṣé ni sukú yìí máa ń báyìí?